taja ba nsin ni o ye ko ma mo ju olowo e o se bi problem ai romo bi mo de wa ba yin ke ma se le ya ile afa o church ipe fe help mi se mo se saye niyan o kan le gbagbo ni mi ngberaga ni o mo ana to ko sinu bibeli e ipase mi lo fi bimo kilo de tomo egbon yo wa le ti pese ti yin bimo nkan to nse pa wa na ni igba ti won na woju se awa na de woju ikesi e mo foro olorun oni lo laise won pada lo ba wa angeli ki won salaye fun won pe eni lohun o fe mo o ki se ejo mi ki se ejo e be ni iwa la de ndupe fun sun oda owo ton fun yin sun da oni komi lawa omi lowo oluwa lo se rewo lo ngbowo ole oloju won koko mi mi se omo kekere mo eyin na lesson se ni mo ti se igbeyawo se mo tu wa nu omo kekere te fe wa ma wo ma mi o emi na bi o family te mi lele e ti gba ti yin debi kan o e fi mi le o wa te mo mo elo mi o wa ti ja ki check o mo won lori me mo le check o mo mo iwo koko fura lori gbogbo ẹyẹ tóun ni olúbalẹ̀ yìí bàbá wọn ń fàyàfà òun lójú rẹ tí ń léke omi òun lọ sí bàtà tí ń léke odò ìtakùn. léyìí ta gbogbo wọ̀nyọ àìgbọ́dọ̀ má wò ní omijé ń kán lójú àbí àmọ́ èyí tà tún fọ lábìyàkuyà ló yà dọ́jọ́ àlẹ́ ọ̀rọ̀ di tọlọ́pàá ọ̀rọ̀ dojúrúpo ọjọ́ ọ̀rọ̀ rẹ o ohun burúkú ṣẹlẹ̀ ibo gbàù ìtakùn ní gbónígbó làbógbà ìtakùn ní gbónígbó làbẹjà ìtakùn tánìtakùn tó ní kínní má wọ̀dù ta lè rin ìtakùn iṣẹ́ ọwọ́ mú ìdí sásì lù mí pẹ̀lú àjọṣepọ̀ total gravis pẹ̀lú àwọn òṣèré tó túra lẹ̀ ṣe ayọ̀mọ́gàjì olúmìdé bákàrẹ̀ oyin olúwa olútayọ̀ yomi lanso pétẹ́lù nígà ìyábòkò ìjà adẹnugà fẹmi bright ajirebi kéńdé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sinima tuntun ìtakùn down video and video cd epsilon production fún ìdìdí lẹ́ni ìdúmọ̀tàlẹ́ pẹ̀lú gbé jáde ìtakùn best of the best watch and be glad. I will enter his gate with thanksgiving in my heart. I will enter. Yes, ma'am. With praise. I will say, this is the day that the Lord has made. I will rejoice. Good morning, my dear daughter. How are you? Fine, thank you. Well, you're my dad. Yes, sir. Good shape. I will rejoice for you. And she was here. What have you been doing to me? Oju e n pupa si if I'm not mistaken. Daddy, se mo pe le compare weather Abuja si Teko. Teko ti wa polluted, oru de mu leko. Abuja o tutu bi ilu oyibo ni. It's so cold there. Ko to je ki o da ko boya mo mora si ni. Se bi Jos ni won ma so pe o tutu ni north. Won ni gbogbo ile Hausa yoku ma hot ni. No. Kò ń ṣe Jos nìkan Abuja náà tutù gan-an láàárọ̀ báyìí mo máa gbọ̀n gidi ni. It's okay. Sista nǹkan lọ. Àǹtí Bọ́láńlé Jésù táwọn tún gbà yẹn ó tún powerful. Apart from academics báyìí. Fellowship ni kura. Fellowship ni mo ti jẹ́ kí iráyè sinmi fẹ́ kan báyìí. Fellowship ni every time. That's the way it's supposed to be. Good. Ọmọ mi, ṣé a máa rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o? O mọ̀ wípé a kò ní rí ọmọ bàbá ká má mọ̀ gbogbo ibikíbi tó bá ń tẹ̀ jẹ́ kí wọ́n máa rí àmì ọmọ bàbá lára ẹ̀. Ṣọlá ń ka bíbí ní èdèdè. Mò ń kà sá, mò ń kà. Book of John 3:3, what does it say, my dear? Ó ní ìwọ ọmọ mi. Má ṣe gbàgbé òfin mi, sì jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́. Kí ìwọ kí o má ṣe gbàgbé òfin olúwa rẹ kí o sì jẹ kí àyà rẹ kí o pa òfin olúwa ọlọ́run rẹ mọ́. Gbogbo ibi tí o bá ń tẹ̀lé ayé jẹ́ kí wọ́n máa rí wípé láti ìdílé onígbàgbọ́ ló ti jáde wá. Always behave yourself. Kí olúwa kí o wà pẹ̀lú rẹ. Ṣé bróbó sábàkà. Bẹ́ẹ̀ni,
Odo oluweri ma gbe ojo ni baba mi ti gba odo nlorun loni emi e fi se e to ra gbara buruku nbe nbe mo keje ni ko si be yan se le laje sara nle aye to be bayi na ori wale asanu lori mu mi se o ma ku le mi yen e se kesi eh won asan pana ni abi se ori aso awon agba ni ko gbodo kan yan o to wa ni gba ki gba ti yan ba fe pura iyan to le lo fun o e se ari bayi ni amo on e gbodo fi kan yan osun wa wi le ori atakuru wonu adunu gbetu gbetu buku ni bo bayi ra kanu bayi ai wa fi ba olowo kekeke lo gba o awon olowo gidi ti o je owo won joju ti an lowo bi karuna nla loru won fun fi ba soro mo ye nu nja ti to wa bi ah ka fi kanu mo ye nu eleyi won ogbodo fun obe tori mu le gidi ni nigba to luweri ma gba ojo ti o fun baba temi o ni nti baba mi na fi ropo ama ko to di pe won gbe kini efun o dure nta ba mo pe ari nu are ni ifayalaya ari nda ni ko ni ja dara wa idinu to je pe kin to gbe kini efun mo gbodo bo lasepo kilemi mo le mi ati e gbodo jo lasepo ta jo se bi oko ataya ba o soro ni gbogbo yen e wo fi gbogbo yen le fi e fi gbogbo yen le ma je fi ele ma je fi ele baba mo sorry gan mi o le se nkan be ko ye yin ta ba ma fun mi e fun mi to ba ko to wo ma fun yin lowo o amo pe ke mi ati kile ma ma soro be fun ah ah eh mo ko to gba pada fun mi ni omo o so mi ki emi o le se baba mi o le se olohun te ni je ni kin ba yin lasepo iran alagbede kan won ogbodo so pe irin kan o se ro iran amo kokun kan won ogbodo so pe amo kan o se mo kokun ngo e so mi ki ani gege bi imule ni baba fi yen le je awon ko mi se bu je di yin o lo so gbo ma je fi e so gbo e ma gbo I to se le ni pe omo mi ni o won ogbodo gbe gude ki n gbe fun o nice itutu re ni pe ka ba ra wa lopo omo osu na do ba ra wa lopo afani gidi ni ogbe ofun ma je bi idan fun won ah ah ngo iso mi ki ni ma fi so pe ranji ni se won lode ranji ranji ni se won lode ranji adia fun koto kan giriwo nijo tin ti ko le onbo wa ko le aye e gbo pipe a gbodo doju jo kan to ma wo tele mi kalo kalo ta ba fe je ka ba fe ofo ala no fo bayi to giri baba befe lo pe mi do we ko ya re wa le baba ah oguno mi re si ma bo bo se fi mi si ko lo ba mi mo da du baba eh ke le popo bi ste do we ayo ni e ti fogun ba mi lo wa bi e fogun ba mi lo ogun kon mo lo ife gidi ni ife abi ife abi ogun mo igba yi ogun ni ori mi to yi wo le paru ka no mo fi ro pa e wo le paru e mi fi da eh ai bo ku e ma ku se ni e ku ya pele sha ni just let man